aki an baba wa ni kale ti olorun ba tun ni kele inu ma je nu ore to tori e se won ku ti won le ba gan ni e baba wa sheikh daud al falah al majid abi ki an baba wa aki gbogbo awon apa wa ti won wa ni kale aki baba wa rahi ki ti won dari eto ata won to se ko tuaju aki gbogbo awon okunrin adike iya wa na lobirin awa ki baba omo ati yo omo ti awon na tun da ajo leni kunu awa ta nbe laye tele tele lati tun lekun ninu eda olohun baba ti o fi ore nlanla yi lobi ta won lore agbara oran mo lowo oran mo lola oran ta ba di baba omo bebo lo ti tele yo lo olohun na ni ta fi yo omo ike bole yi ti waye yo lo olohun yo lo olohun na ni baba to wa seyin lori baba banta yi ore yi oni baje amen baba omo yi ah olorun ni ki mo won lasiko gba ti a se ipalemo ah 20 years anniversary ti awon baba wa gba ti won je imamu ilu gbede latara lilo bibo lodo baba olorun ni kan ba mi be ki se be ki se meji ti won se palemo ipe bo le to di se a ko wi a ko leta ran se tawon ta fe pe lawe yan nla nla la pa ati ni awon alaziki lenu won ba gba na o je ko ja fi pe iwa to lowo ba da mo baba omo yi olorun ni ki ati ti e o tun se mi a apa wa Mikael akowe bi ohun na ni won ko ti mo fi mo won gbe tin so yi a ri pe awon obi to bi won ti ko ti won to won o yo lara won won se won ro Olorun won se won ro yi pe ilu re yi ilu ni ma ni ilu gbogbo to ba ni bi pe ilu na la ge won ti sai su asogbani wo de pe yo ya ta ba da won baba babo ni ni suru na ẹjẹ́ ti láyé dáwà nínú inú ara lílé yìí kí ti bá yóò bá jalẹ̀ mútà ìsùnmọ́ jù ní nítorí ìṣojú ìlú gbẹ̀dẹ́lè bá a máa ga sókè àti gbogbo ayé wọ́n tún ní pépà ń sùn nínú ẹ̀gbáàmù wọn wọ́n ti ilẹ̀ wọ́n ti gbó kí wọ́n la fẹ́ fàyọ jẹ̀mọ́ ìdí tá a lọ láàrin àbọ̀tẹ́jú tó kù gbogbo ata ajọ́kọ̀ yìí ayé lórí bó ti rí yìí ìjọta ayé da àwọn tí ń bí ayé ń jọ náà wọn yàtọ̀ bá wà yìí ojú wọn pé mẹ́ta kò sì pé mẹ́fà báyọ̀ ti wá jà lẹ́nu iná àwa tá a wà ń bẹ̀ yìí náà ni aṣọ ọdí bó ti dà yìí ọmọ la tún wá bí yìí àtẹnìkọ̀ọ̀kan wa tó ti bímọ tí ò mọ́mẹ̀ wá bí àtẹnìtọ́mọ ẹ̀ ń bí ọlọ́run ọba àlékẹ́ ọlábà sọ̀rọ̀ náà lóko hàní. Bismillahirrahmanirrahim. والليل إذا يغشى والنهار إذا تجلى وما خلق الذكر والأنثى إن سعيكم لشتى فأما من أعطى واتقى وصدق بالحسنى وأما من بخل واستغنى وكذب بالحسنى فسنيسره لليسرى ما يغني عنه ماله إذا تردى إن علينا للهدى وإن لنا للآخرة وإن لنا
أنذرتكم نارا تلظى لا يصلاها إلا الأشقى الذي كذب وتولى فسيجنبها الأتقى الذي يؤتي ماله يتزكى وما لأحد عنده من نعمة تجزى إلا ابتغاء وجه ربه الأعلى ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ náà ni ọlọ́run ní kí àwọn bàbá wọn máa kọ́ wa a wá ń bẹ lọ́run pé àwọn ẹ̀kọ́ náà kó ti da tó àǹfààní ẹ̀kọ́ tó máa ń bá ń kọ́ lọ́dọ̀ àfa rẹ̀ náà ni kó máa yé kó sì máa rí lò ọlọ́pàá tàbí ẹ̀kọ́ náà yé wa ọlọ́run ní wa lẹ́yìn ìdá ìyàwíṣà mo fi ọjọ́ alẹ́ ọmọnìyàn búra tá ń pè ní ọjọ́ orí wa tá a bá lò à ń lò láti kékeré tí wọ́n bí wa oníkálukú tó bá rí bọ́tògbà tó wà ní kókó yóò máa rò pé nìyá nì nígbà tó bá dọjọ́ alẹ́ tá a yẹ wúlé rí nígbà tí àgbà náà bá dé dáyányá tá a dogbó ọlọ́run ni mo fi àsìkò náà búra. wọ́n nà á rí ìgbà tájà ńlá. ọ̀sán tí ó wá yọ lẹ́yìn ìtiwa náà ni àwọn ọmọ wa tá a bá bí òun náà lọ̀sán tí ó yọ lẹ́yìn ìgbà náà ìsá àtajà ńlá nígbà tó máa bá tó ránṣẹ́ nígbà tó máa bá tó jèrè téèyàn sọmọ tọmọ yẹn wá dàgbà ẹ tótó àti etí òtọ ọmọ dàgbà náà ni nígbà tó bá wá dàgbà lọ́tọ́ tó di ẹwọ́ ẹ̀ tó tó jèrè rẹ̀ ọlọ́ọ̀dẹ mo fà sí òun àbúrà. wọnà kọlẹ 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 wà ní olùrúnṣà. ọlọ́run ní lára ọmọnìyàn ìtìǹdàkọ ìtìǹdàbò lárọ́kọ àti ìyàwó ọlọ́run ní ohun tó fi nǹkan náà búra tí wàá lọ́run bẹ́ẹ̀ fàyọ níbi ìbúra yìí. nígbà tá a yẹ kó lára tá a wá. ọlọ́run ní sẹ́yìn ò papọ̀ gbogbo ẹni tí ń bímọ ọlọ́run ní sẹ́yìn ò papọ̀ ọ̀nà tá a gbà tọ́ ọmọ wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni ẹni tí ó sọ ọmọ lọ́nà àgbà tí ó gbàgbére rẹ̀ ń bẹ ẹni tí ó sọ ọmọ lọ́nà àgbà tọ́mọ yóò ti tẹ fún fún lẹ́yìn ọ̀la òun náà ń bẹ. ọlọ́run wá ní gbogbo apáta ìbúra tó ń búra lọ́nà bá ti dà àwọn ìbúra yìí síwájú bẹ́ẹ̀ ó fẹ́ jámọ̀ fọ́rọ̀ tó ń bẹ sọ kí sọ̀rọ̀ tó fi ẹ́ a sì gbọdọ̀ ọmọ kékeré. ọlọ́run wá ní iná sàáyá pọ́ láti àṣá ọlọ́run ti wá ní iná sáyà fún láṣàṣà ó wá ọlọ́run wá bẹ́ẹ̀ sọ̀kalẹ̀ síbi bóun bá fún wa lówó bóun fún wa lọ́la abóhun ti ẹ̀pẹ̀ tí ọmọ fún wa ká tọ́ ọlọ́dà. bàmá máa àtọ́ wà tàkọ́ wàkọ́ dàkọ́ bílí òsì náà ọlọ́run ní gbogbo ẹni àtọ́ wà tàkọ́ tí bá nánú táwọn ọlọ́wọ́ bá kú ti ná lọ́mọ ẹ̀lérí ẹlòmíì kan bímọ ni àti náwó lọ́mọ ẹ̀lérí fi kẹ́kọ̀ọ́ ìnira ni fún un àti rọ́mọ ẹ̀ lọ́lé kéwú àti rọ́mọ ẹ̀ lọ́lé ìwé àti jẹ́ kọ́ mọ kọ́ sí ọwọ́ tí ó fi nílá rí ìnira ni fún un abánilágbájá ẹ̀ sì tọ́mọ yín yìí tó ní ohun ò lè ṣe ju bágbára òun bá ti mọ lọ ọlọ́run tó dáa sáyé náà yóò mójútó kí ni bàbá àwọn ṣe fún un tó wà ti wá para ọmọ kóhun jẹ ogójì kóhun jẹ àádọ́ta àjọgọ́ta. ọlọ́run wa ni wa máa mọ̀ ní àtọ́ àtàkọ́ ẹni tá a bá kú lọ́mọ ni wa ń rọjú mowó ẹ̀ ti ń rọjú mo làákà yìí ẹlòmíì ìjọ tó ti bí ọmọ ẹ̀ka rẹ̀ tọ́mọ rẹ̀ ti dàgbà tó fi ga tó ń mú kò pé jókòó rí wípé wọ́n mọ̀ mí o bí ti láyé mi bọ̀ ní ìwọ náà wá rìn báyìí káyè rẹ bá rọ lọ́rùn fún wa tọ́mọ rẹ̀ òjọ́ ní àjọsọ rí. Àwọn afáà náà sọ̀rọ̀ tó ń jọ̀ kan, Ùsáàdù Àdùlùwá sí Àlè Ìláwí, ọlọ́mọdà jágbọ́n. Wọ́n ní bàbá wọn lọ́kùnrin kan sọ wípé òun ò lè jókòó lé pẹ̀lú ìyàwó òun àtàwọn ọmọ. Wọ́n ní kí ló dé oníwọ̀n rí òfin. Kóhun jókòó sí ìyàwó òun kọ́ àjọ máa sọ̀rọ̀ àbí kóhun jókòó káwọn ọmọ wá jí káwá jí báwọn káwọn ọmọ káwọn àtàwọn ọmọ wá jókòó àwọn ọmọ wọ́n ní
kato wa pe wa suru omo yi pe emi ati awo mi ya fe jo suru omo to mo duwa jade wa ari bi nga ni o mu ti ezo te gbe ni ko jade ti to lati ko ni oro respect o si nbe abe ni ba ni te ku wa dada o wa ni fa ama mani ato wa taqa eni ti ba nenu ta mu di bi so mo wa taqa o ti be olohun dada wa so ta fa bi husina o ta yi pe omo olohun ba fun yi omo olohun fun o gba yi pe ko wa lati kikan abodo olohun ni o ti gba yi pe olohun ba toju re ti o lowo olohun toju omo na si lowo lati to ni olohun toju omo na si lowo gege bi amane ni eni ba wa ri pe olohun ni kini o ta mu ya ni ru mo le le yo sera ati na wo jade ni jo wa na won ni owo won ni owo te ri ni mu ni ko te patu amo gbo se jade to ba godo omo la abi yan na ni blade to mu dada o se pa ti o na se yo ni mo pe irohun be ri amo o wa ni won ni to ba ri be de ba ro goda ti yin eyi ti lowo ngba na ọmọ wo lo se da deyin ju ọmọ ko de da ji abi o wa be leyin ju mara lo ku ko se pa yo se ti soro to ni be na lowo amo lohun oba ni yo ti mo rorun se ni ba da ni yan pe mo fe to mo mi mo fe to mo yi ibi lo to ba ri ka de mi owo le we ti won lo to mo fe to mo fe jo mo yo je yan mo fe je ko mo yi wulo fun mi ko wulo fe ti o ni li o sira e bi se ti n ko o ni wa na da ti na se ti na ala ba ni gogo e ni ba wa ya hun na mi ba yi pe ni ba ya hun raye wa nitori pe awun awun go gbadu are ara ali awun gbadu awun Ọlọ́run tó dáhùn náà ní gbádùn àrùn nítorí kò ní náwó bẹ́ẹ̀sì Ọlọ́run. Òun gan fúnra rẹ̀ ní gbádùn ààrẹ kò ní jẹun tí ó bá láàmú lásìkò tó bá rí báwọn èèyàn pọ̀ ń bẹ̀ kò ní jẹun gidi. Ó lówó kó jẹ mílbàì, ó lówó kó jẹ sàláàdì, ó lówó kó jẹ fried rice, yóò mọ̀ wá mu gàrí tí ò ní ṣúgà, tí ò lẹ́pà, tí ò ní kúlíkúlí nítorí pé wọ́n bá fún yẹn jẹ o ni wa ma ma bayila eni ba ya orun wa sedina pe ni ko ju pe kan mi loro omo mi pe ni ko ju pe kan mi loro omo mi to ba ri koya olorun ni kini wa ta wa ba di leun sina ye da yi ti omo tolorun fun woro ni eni to ni billion be laye ti o ro mara bo ba ti e wa ri ra na ijo le da bi omo to bi ko re bi omo olomo ni ko le da bi ijo bi fun re lata be wọ́n máa bí pé ló sọ pé ìyá lágbájá wọ́n ní ọmọ lágbájá àmọ́ bíbí kí èsè pé òun ló bí látara rẹ̀ ni yóò máa yọ láàrin wọn níbi ìfẹ́ ìfẹ́ kó jẹ́ pé èèyàn lè yan bímọ fún rẹ̀ ìfẹ́ kó jẹ́ pé èèyàn lè yan ọmọ nínú ọmọ ẹni ni ìfẹ́ yàn lè dàbí ńgbà ní àwọn àlọ́ adọ́pt ọmọ ọlọ́run lẹ́ni tí ò bá wá gbà pé ni ọlọ́run mo dogo ẹ̀ kù ó ní fáda ní àrá ìdí ọ̀rọ̀ yóò mọ̀ wá ní àdánù ọlọ́run ní àǹfààní kankan ò ní jẹyọ fún bẹ́ẹ̀. wà á mẹ́ẹ̀ẹ́ yóò bí ní àní wò máa dùn ìgbà àtàwọ́dá. gbogbo ẹyin bàbá wa ti yára sáǹbẹ níkàlẹ̀ yìí bàbá ń bọ̀ bá ń tẹ̀lé wa ẹja gbọ́dọ̀ tóbi dáadáa. ọlọ́run ọba ní wà á máa yóò bí ní àní wò máa dùn ìgbà àtàwọ́dá. owó tó kó sílé tí ò lè ná lọ́mọ lórí ọlá tó ní tí ò lè bí fọ́mọ látàyè tó ní tí ò lè bí fọmọ sákèèsí ọlọ́run lówó ni ò wá ní wúlò mọ́ ìdáradára dá nígbà tọmọ bá yà fìyà máa lọ nígbà tọmọ bá gbọ́rọ̀ sí lẹ́nu mọ́ owó wá ní ṣe owó ní ṣe pọ̀ tó ọmọ ní mọ́ owó ń bẹ lọmọ yóò fi máa ṣe pàtàn kù yóò wá lọ káàkiri nígbà yẹn tó bá ti wá bàtà rẹ̀ jẹ́tán ní wọn á lọ dé àfa ìpè ẹ̀yàfẹ́ níbi ká tọ́ ọmọ ti pàtàkì bàbá kan wá bá ṣe ìnáwó mọ́rùn jọ ọjọ́ ọmọ ọ̀kánì ó ní wọn lẹ́yìn ìnáwó mọ́rùn ọmọ búlọ̀ ọmọ yìí ọmọ yóò gbọ́rọ̀ sí mi lẹ́nu ọlọ́run sì fa àwọn aṣáájú dáadáa yọ ọlọ́run fún wọn láàgá yìí wọn èyí ṣàdédé dájọ́ wọn bá gbọ́rọ̀ lẹ́nu ẹnìkan wọn wá di ọmọ léèrè ibẹ̀ wọn ọmọ kí ló dé ọmọ tí ń bá ń kọ tí ń bá kọ̀rọ̀ tó bí ẹ̀ lẹ́nu tí ò tẹ̀lé láti òbí ọmọ mi sọ ọmọ rè ọlọ́run ò ní fẹ́ sí ó wá ní tọ̀ ọlọ́run jẹ́ àárẹ̀ àmì rù pẹ́ bàbá tí ó wà wọn ajú wa yìí bàbá mi lóòótọ́ àmọ́ ìjẹ́ kò lẹ́tọ̀ọ́ sọ́mọ náà lẹ́gbàá lọ́dọ̀ bàbá tí bàbá tó mọ retí pé báyìí ni kọ́mọ ni ó ṣe fún mi àmírù ní mọ̀nà ó lẹ́tọ̀ọ́ owó abẹ́rẹ́ bí ká yóò fẹ́ yà rẹ̀ dáadáa
yóò sun rẹ̀ dáadáa, yóò sọ lókọ gidi, yóò kọ lẹ́kọ̀ọ́, ọmọ wa ní sẹ́ni gbogbo tẹ̀ kálẹ̀ yìí, kò séyìí sí bàbá mi ṣe lóko tẹ̀. Nígbà tí ó fẹ́ yà ló náwó he mi. Nígbà tí ó sì ní ìbálòpọ̀ pẹ̀lú ẹ̀ náà, nípa náà ni gan ló ti ra mọ́lẹ̀. Nígbà tí ó tún wá bí ọmọ yìí, ó tún wá sọ ní jáálá. Nígbà ń pè ní jáálá, òun náà ni nígbà tá a bá ṣe kí ló ń pè bá a bá ṣiṣẹ́ fún ni tán, tá a gba ọmọ ọ̀dọ̀, tá a gbà yàn pé bá ń ṣiṣẹ́. Nígbà tó bá bá iṣẹ́ tán, owó tá kàn wá fi lé lọ́wọ́ pé mọ́ bínú, owó mọ́ bínú ká fi nǹkan ṣe lè fún yàn. Èmi rí ojúlówó nǹkan, òun ní jẹ́ jáálù. Ó ní tó sọ ọkọ mi nìyẹn. Ẹ lákun, àti títẹ́, àti sísun oorun, àti ó kọ, èwo ló bọ́ sínú gbogbo ẹ̀. Kò sí. Lọ́lọ́run fi sọ yí pé wà máyúbi ni a ní òun máa lò wo ìsàtàdá. Nígbà tó wá sọ gbogbo ilé ìkalẹ̀ kan, ẹjọ́ ọmọ wa ni èmi sì ń gbọ́mọ̀ yí wí tẹ́lẹ̀ kí n mọ tí ó yẹ kí n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹjọ́ ìṣe tó kọ́kọ́ gbọ́mọ wí pé kí ló tó gbọ́rọ̀ sí ọlẹ́nu. Ìwà báyìí afárá ìdílé wọlé sáyé ara rẹ bó ti wá rí tó bá lọ yanjú ààrẹ. Máa lọ ìdè fóbi. Ìlànà ìlànà gbogbo ẹrú tó bá fi rìn náà mọ̀ yìí tó wọ ọlọ́run fẹ́ dá ọmọ mo fẹ́ rìn lọ́nà wọ ọlọ́run láti lè mọ́ ọ̀sìn láti lè rí ọ̀tẹ̀lé ọlọ́run sì sọ wípé iná àlẹ́ iná làlìbúdà ìmọ̀ náà ẹ̀tọ́ ti wá ní ká ṣe fẹ́ ní sá bá mà kó lẹ́tọ̀ sí. Wà iná lánà lálẹ́ àkìrọ́ta wá lé òòlà. Àtìbẹ̀rẹ̀ ayé wa àtòkùn ẹ̀ ọlọ́run ní gbogbo ẹ̀ pátá àwọn ọlọ́run ọba la lè kápẹ̀ lọ́dọ̀ ẹni tó sọ́mọ. Àtẹni tí ò sọ mọ èrè táwọn méjì, àwọn méjì náà ni ó jèrè. Ẹni tí ò sọ mọ ó jèrè, ni ó jèrè ẹkún. Ẹni tó wá sọ mọ òun ó jèrè ẹ̀rí àti ìdùnnú nígbà tó bá dọjú alẹ́. Ọlọ́run láàbójú ló méjèèjì, àní kékeré tí ó yẹ kó sunkún, àní kẹ̀rí sí lẹ́nu. Ẹni tó yẹ kó sì rẹ́rìn, Ọlọ́run láàní falẹ̀. Fàárí tuntun náà kàlá sọ. Ọlọ́run ọba ní iná ọmọ. Àti iná àbànújẹ́ tó bí máa ń rí nígbà tí ò bá tọ́mọ dáadáa ọlọ́run ọba ní èmi ọlọ́run ọba yìí kí lọ rẹ̀ fún yín ẹni tí ò bá tọ́mọ ẹni tí ò bá tọ́mọ ẹkún ní ọ̀sùn ẹkún tó ti gbóná dáadáa ni. Kódà wọ́n bá ń rẹ̀ gan kò ní dákẹ́ àfi kọ́lọ̀ tó wá ṣe dáadáa kó tún mọ̀jẹ̀ kó rẹ́ nìkankan rẹ̀ lẹ́kún yóò wá sun yóò wá yóò dáadáa. Láàyè sí láà ìlàlẹ́ àtìkọ́ àbẹ̀lẹ́ ìpín ìyà tí ó tọ́ ma alẹ́ bí kíni. Alẹ́ bí yá sábàbàbà wá bí yá. Ẹni tí ó gbà yí pé ọmọ yìí agbára òun ló fi ni òun máa tó jẹ̀bi dáadáa òun máa tó mo dáadáa àbí kó wọ́n bọ́kùnrin akọlù gbìnà bì ó wá bí akọ tó gbìnà bí sánà lóòótọ́ kò wá tọ́ bọ̀ òun mọ́. Ọlọ́run lórí ikú inú wọn òun náà ní mọ sunkún ọjọ́ alẹ́ inú wọn náà ní lọ́ tí wò ní lẹ́yìn kankan rẹ̀ wọ́n lẹ́kún gbà tó bá dìgbà náà. Wọ́n bá yí ṣàǹnà bọ̀ ánà àti ọ̀pọ̀lọpọ̀. Àmẹ́ni bá fẹ́ mọ̀ ọlọ́run ẹni bá bẹ̀rù ọlọ́run dáadáa tó bá tọ́mọ bó ti yẹ kó tọ́ tí ò jẹ́ kówó tóun ní kókó òun lójú kò jẹ́ kí òkìkí tóun ní kókó òun lójú kò mọ ti jáde látùbá tó tún máa wọlé lóru ọmọ ẹlòmíì ò dáa mọ̀ àtijọ́ tí sáìkì bá wà tán ní ẹni bá fi dá bọ́ wá bí iṣẹ́ ìjọba ni ọmọ yóò di bá lé pé àti bàbá mi ni ìyá ni ó ti wá fi hàn pé this is your daddy. Wàlẹ̀ my daddy àbí barometer. Barometer kan yóò dípò. Yóò dípò lóyún ọ barometer yóò tó lọ hangi síbi kan. Kó bá ìdí débi mẹ́lẹ̀ yìí barometer. Àmọ́ jọ sáìkì wọn ò fi yà. Ọmọ wa ti bá yóò ní is it true? Are you my daddy? Ó ní yes, I'm your daddy. Bàbá yìí lè rí bú ni ọ. Ẹ mọ sọ̀kalẹ̀ ẹ bọ̀. Ọ̀sẹ̀yìn ojà náà mọ̀ àlẹ́ àtìkọ́. Ọlọ́run ọba ní òní sunkún ọjọ́ alẹ́ tó bá tọ́mọ ẹ̀ dáadáa. Àlẹ́ bí yóò ti máa lọ ìyá lábá bá. Ẹgbẹ́ bá ti pé irun sí máa làwú. Owó òde òde ìjọba alápò tó bá tọwọ́ bọ̀ ní rọrùn láti mú jáde. Kò pọ̀ ń bẹ̀ lóòótọ́ àmọ́ ń rọ̀ lọ́rùn nígbà tó fà níyàn sí. Mo fẹ́ tọ́mọ yìí. Àwọn bàbá wa ní ń kalẹ̀ yìí. Báwa náà ti jẹ́ kọ́mọ wọn ní káàkiri yìí. Bàbá ti níta rẹ́díò nítorí tèmi bá a péwú. Lẹ́yìn yẹn dáa púpọ̀.
ìrírí ẹ̀rùgbà àdúgbò wa bàbá mi ti lù ú ta kó bà lè sanwó oṣù kéèdì mi kó bà lè sanwó lékè òní. Ìyá mi ta gbogbo àwọn tí ń tẹ lórí ráàkì. Wọ́n ti di ikú aṣọ lémi lórí aṣọ wọn ti di oru lọ ní onídìláàlì. Nítorí kí ni láti tọmọ, ọmọ lè jẹ, ọmọ lè kẹ́kọ̀ọ́. Ta ló ti di ta aṣọ rẹ̀ nítorí ọmọ yẹn lọ́lẹ̀ léwe nínú àwọn tá a wá káyà sí ilé kéwú. Kàkà tí ó fi ṣe bẹ́ẹ̀ ó ní ọlọ́mọdé aṣọ ọgbà ló délé ni ó ní aṣọ òun ó sì tó. Ọmọ náà ní gbani nígbà tó bá tó gbani. Wà á máa lè áhàdì ìdáhùn mi rí mẹ́tẹ̀ tó ti rà. Ọlọ́run nígbà tó bá wá rí bẹ́ẹ̀ kò sẹ́ni kankan wà á máa lè áhàdì ní ìdáhùn mi ní mẹ́tẹ̀ tó ti rà. Ìlà bó ti gbà wá bí ọ̀sìn àlá. Wọ́n bá sọ ọ́n wáyà mi bá. Ìyọ́nà ọlọ́run lèyẹ máa rí. Nígbà tí ìyẹn bá lè rọ́jú tó bá tọ́mọ ìlera lọ́mọ jẹ́ ọlọ́run ní kìkínà ni ìgbàwó lọ́mọ jẹ́ kìkínà ìgbàwó lọ́mọ jẹ́ bẹ̀rà ìgbàwó lọ́mọ jẹ́ zina gbogbo àwọn nǹkan wọ̀nyí ọlọ́run sọ máa lùkọ́ ẹni ó sì ní kí òbí ó wù tọ́mọ fi jẹ́ kìkínà fún ó ní tóbi ó ti tọ́mọ fi jẹ́ ọ̀ṣọ́ fún ó ní tóbi ó ti tọ́mọ fi jẹ́ ìfọkànbalẹ̀ fún ẹ já gbìyànjú ká tọ́mọ ọlọ́mọ tàbí wa sí gbogbo wa tá a wá kalẹ̀ ká tọ́ wa méjèèjì ìkálukú wa ká bẹ lọ́run. Ọmọ tọ́lọ́run fẹ́ nìkọ̀ọ̀kan wa ọlọ́mọta dá sí fún wa. A wá bẹ lọ́run púpọ̀ fún wa lágbá. Èèyàn lówó ni ọlọ́mọ tọ́rọ̀. Ọlọ́run ní bá ní sọmọ. Àìmọye ọmọ olówó tí gbogbo kéè tí ń pa bó káàkiri tó ya wíńdíáàdì ládùúgbò tí ò gbọ́rọ̀ tí ń dà lúrú tí ń da ayé tí ń ba ayé jẹ́. Ọlọ́run ọba tí kú ni lọ́mọ tọ́ tọ́mọ bí ní lárí. Ọlọ́run mọ́ta jẹ́ káwọn ọmọ owó yẹn fún wa. Ọlọ́run kì tí gbogbo wa bí wá ń dọ́rọ̀ dúró dè wọ́n tàbí nídẹ̀ wọn dáadáa tó kún àárín àwọn àti ọlọ́run dáa àárín wọn sẹ́ẹ̀dẹ̀ ọlọ́run ló ti bàjẹ́ ọlọ́run ní bá bàbá wa jẹ́ láéláé. Ìwà tá a wá ń kalẹ̀ yìí ọlọ́run àárín àwọn àti ọlọ́run ọlọ́run ní tó dàrú ọlọ́run ti dá àwọn ọmọ wa sí láti á lé kakolo òfin dáadáa. Àwọn bàbá wo ní bínú àwọn náà sọ fún wa pé bí wọn bá ṣàdúrà ó dáa kó ti sàárà ìfi máa jáde òde ti gbà nìyẹn gbogbo alátọrọ fọmọ owó ní lárí. Ọlọ́run mọ́ta dá ọmọ wa sí fún wa. Alọ́kùnrin atóbìnrin kò yẹ nìkan lẹ̀. Ìwọ́n tó tíì di náà àkòrí bọ̀. Ìbíga yìí ni ká máa dídí. Wákàtí ẹ̀ bá dá fún wọn. Ẹ kán mọ owó náà wá. Subhanallah.